الله أكبر. شاو في رأي سما. You can read it in the translation. In the name of Allah, the most merciful. Concerning what they are disputing, concerning the great things, about which they cannot lie. Verily they shall soon come to hell. Verily, verily they shall soon come to hell. Have we not made the earth as a wide expanse? The mountains have been heads, and have we not created you in heads, and made them sleep for rest, and made for the night as a covenant, and made the day as a name of substance, and have we not gone over you in seven pyramids, and placed therein a blessing bread, and do we not send down your clouds from the buckets, that we may produce joy and grain and vegetables, and God is our first bread? Verily, the day of stuff is only now for the king of Egypt, and made that the trumpet shall be sound of angels. Shall come forth in clouds, and the heavens shall be opened as if they were doors, and the mountains shall vanish as if they were light. Truly hell is a place of anguish, and the transwanderers are the points of destination. They will go with their anguish. Nothing cool shall they taste in earth nor on earth. Save a boiling fool in the fool, donkey, monkey, and desert dog. A fitting compliment for them. But that they use not to look for any account for their deeds, but they individually treated all our signs of the cross, and all things we have preserved our level. So taste ye the fruits of your deeds, for no increase shall be grant you except in the verily, for the righteous there will be a tree. Bodies and clothes and great crimes, faded of equal age, and a cup full to the rich. No vanity shall they hear the very Lord. We come from thy Lord as a gift and a fire solution. From the Lord of the heavens and the earth and all between, the most gracious blood shall have power to our life and sin. The day that the Spirit and the angels will stand forth in grace, and none shall speak, except any who is permitted by the gracious, and he will say what is right. That is the true day, therefore, whose will let him take his straight return to his Lord. Verily, we have warned you, a testament near the day when the man will see. And unbelievers say, go on to me, and say that I am your justice. Allahu Akbar! Alhamdulillah, ní tó jẹ́ pé ọlọ́run bá ní sọ fún wa ó fi àwọn èèyàn pé nípa kí ni wọ́n ṣe sí wọ́n fi ra wọn lórí nípa ìhàmù ńlá ìlú ìhàmù ńlá náà òun náà ni ìjọba olùdáàbà ọlọ́run jẹ́ sámọ̀ pé ìjẹra tọ́lọ́run sọ fún wa nípa pé ọlọ́run bá ó sọ pé òun fẹ́ ilẹ̀ òun ṣe òkè òun rẹ̀ ní òun dá lápọn àti pé ó ṣe òun ní ìsinmi fún wa ọlọ́run bá ó sọ ilé yìí ó dẹ̀ jẹ́ kí lámọ̀ pé dájúdájú òtú dá iná jáde náà òun sọ mara ìgbẹ́ lásìkò wípé òun dá iná jáde náà láti jẹ́ pé yóò jẹ́ ìyà fún àwọn olùkọjá ẹnu àlà tó jẹ́ pé nítorí ọjọ́ àti ọmọ yìí ọ̀rọ̀
oúnjẹ tí wọ́n bá jẹ ohun ọyún àti onígbóná ni gbígbóná wọn bá ọlọ́run kọ́ṣọ́ lábẹ́. Ó sì sọ pé ní ọba ìgbésí ayé yóò yàn dá fún láti ẹni tí ọlọ́run bá fi wọ àlùmọ́nà. Èyí ni ọjọ́ òtítọ́ nítorí ẹni tí wọ́n bá fẹ́ kí wọ́n lọ ìṣeré wọn sí ọ̀dọ̀ ọlọ́run rẹ̀. Àdájọ́ àwa yóò fi ìyà tó súnmọ́ ṣe ìkìlọ̀ fún yín. Ọlọ́run bá fi ìyà jẹ wá. Ó sọ fún wa pé ó kì wá nílọ nípa pé ó ṣe àwọn ìjọba fún wa. Àwọn ìjọba tó náà bá ṣe fún ààyè ẹjọ́ kí a ṣe fi ìgbà fi wo. Àti kí gbogbo ọjọ́ ọ̀pọ̀ láti lè tẹ̀lé ọ̀la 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 ọ̀la
Therefore, you will be transcended all thoughts, and will believe, oppression, and evil deeds, is also forbidden to your law. The prophet describes from the world, the opponent is able to stress and loss. Verily, it is important to know how, but as for him who is standing upon the sword, and restraining himself from the evil, desiring and loss. Verily, it is very much to be supported. Thank you, O God, and the Lord, and the hour that will be upon you. And have no knowledge to say to the Father, to your Lord, who is the Lord of the dead, of the terror, all your blackness and all your anger, are only the one of those who fear you. And the day they see you, it will be as if there is no time in this world, except an absolute glory moment. Allahu Akbar! Allahu Akbar! Surah Siwa Kafuwai, Ulan Surah Jasya, 每次我们把自己的啊，我们不让给，把这让我们不让给，我们的啊，我们希望把我们的阿赖巴佛，你啊，让给你啊，你什么时候再来阿赖巴佛，不要去做阿弥陀佛，不要去啊，我们把自己的阿赖巴佛。